kíkú la kú. Ọlọ́run fún ara rẹ̀ ní wíbà nínú ìwé wòlíì Èsíkẹ́lì orí kejìdínlógún ẹsẹ̀ ogún lébẹ̀. Bí ọkàn kan bá ṣẹ̀ òun lá kú. Kọ́nikọ́ni mọ̀ dàrú, kọ́nikọ́ni mọ̀ dàpọ̀. Bí bóyá ẹ̀ṣẹ̀ kan bá ṣẹ̀, bí bóyá ọ̀rá ọmọ wọn lọ́lọ́run tẹ àyàró rẹ̀. Ọlọ́run gbọ́n ju àrékérekè ọ̀yà nínú ọkàn ọmọ ènìyàn. Àkòrí mi lẹ́ẹ̀kan sí ọkàn kan bá ṣẹ̀ á kú. Àtẹnumọ́ èyí ó ṣe pàtàkì torí pé Ọlọ́run ṣàkàwé nípasẹ̀ wòlíì Èsíkẹ́lì wí ṣọmọ ká jìyà ẹ̀ṣẹ̀ àbárẹ̀. Wẹ́ẹ̀dẹ̀ ṣe àbá láàjòyà ọmọ rẹ̀. Ó wíbà kí kálukú ọ̀nìyàn onírèrè kéyò kíyèsí ọ̀nà rẹ̀. Wà á kíyèsí ọ̀nà rẹ o. Ohunkóhun kan bá ṣe mo lè rò wípé wàá mú jẹ. Ọ̀ọ́ni gboríro sáyé òun fúnra rẹ̀ á mú lébẹ̀ kèsì kú. Ọkàn kan bá ṣẹ̀ kíkú la kú. Ohunkóhun kan bá fẹ́ ṣe kó ronú àbájáde rẹ̀, kó ronú àsìyìnbọ̀ rẹ̀. Lọ́nìkan ṣoṣo bá lọ yọra rẹ dédédé níwájú Ọlọ́run. Wé amójúpamọ́ sẹ́yìn ẹbí, sẹ́yìn ọ̀yà rẹ, sẹ́yìn ọkọ rẹ àbí ọmọ rẹ àbí sẹ́yìn òbí rẹ. Ọnìkankan lọ́lọ́run àdálẹ́jọ́. Ẹ̀ṣẹ̀ àgbágbù là kó papọ̀. Ẹ̀ṣẹ̀ ọnìkankan òun lámúdalẹ̀ ẹjọ́. Torí náà wàá ro àbájáde rẹ̀, wàá ro èrè kó dúró dè ọ́ lórí irú ẹ̀ka kọ́ ẹgbẹ̀. Kí ẹ̀ka ohun burúkú ni àbí ẹ̀ka ohun àyèyè. Ṣùgbọ́n àtẹnumọ́ tòní yẹ arókì lọ́kàn rẹ o. Bí ọkàn kan bá ṣẹ̀ á kú. Èsíkẹ́lì orí kejìdínlógún ẹsẹ̀ ogún. Wí á kú ni ọkọjá wí ọ̀nìyàn sùn wí èdè jímọ́. Ukú ka kú lẹ́yìn ukú táyé àdèkúkú kejì torí pé a gba síbi kan jẹ́ pé òyà ayérayé lè yà nínú iná. Òun ni Bíbélì pè ní ukú kejì. Torí náà mo mú ṣeré o. Mo mú ta tẹ́tẹ́. Ọkàn kan ṣoṣo lọmọ ènìyàn ní. Kọ́ bá jẹ́ pé wọ́n lọ́kàn mú rìn àbáwí kọ̀ọ̀kan bá kú níbẹ̀ wàá dákun gbé èkejì. Ṣùgbọ́n ọkàn ṣoṣo kan Ọlọ́run mú kọ́ ọ̀nì. Mo jẹ kú o. Mo jẹ kú. Ń bá jọmọ́ ẹ̀ṣẹ̀ wí mọ́. Nǹkan bá fara jọ lásán. Kọ́ fara jọ obi. Kọ́ sáàkó. Wà yóò dédé sáàkó bí. Kọ́ bá mọ̀ sẹ́mi Ọlọ́run kẹ̀ nínú rẹ̀. Kọ́ bá mọ̀ ní Jésù nínú ayé rẹ̀. Kété obi ayé náà wà á ráyé ṣerú rẹ̀. Wà á bọ̀ ṣe. Ọ̀nà kan ṣoṣo wà á mú láyé padà. Kẹ̀mí kẹ́nu rẹ̀ ká yàtọ̀ sẹ́mi kẹ́nu ayé ṣá. Òun náà ní nípa ìrònúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ̀ àti gbígba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà sínú ayé rẹ̀. Mo wí Ọlọ́run á dárí ẹ̀ṣẹ̀ ra jìá. Tó ṣe kìrà kan ti ń wí. Àdúrà kan yẹ kó a gbà. Nírú nǹkan mọ̀wú kan ti mọ̀wé ẹlẹ́ṣẹ̀ lọ ẹ̀ àní pé kọ́lọ́run kẹ́ dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Wàá sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ni wàá sọ di tọlọ́dọ̀ ni. Wàá dẹ̀ sọ̀rọ̀ ìrònúpìwàdà ni náà wàá sọ di tọlọ́dọ̀ ni. Olòmúrù gbẹ́kẹ̀lé òjẹ́ ẹ̀ṣẹ̀. Kàlùfáà ṣe níjọ́ mẹ́jẹ̀ẹ̀jọ lórúkọ kété ìran ọmọ ìjọ. Bóyá àlùfáà yóò dúró kí lu aago bá kéèké sọ́lọ́run Olódùmarè kẹjàre o. Kétéraka ẹlẹ́bẹ̀ láti yọ̀ ṣẹ́ ọ́ lọ́nà kan bí ọ̀nà múrìn. Wíkọ́ Ọlọ́run kẹ́ dárí kété ẹ̀ṣẹ̀ ra jìá o. Ibi kò lòmúrè dúró sílẹ̀ yìí ni ṣùgbọ́n ọkọjá bá
ìwọ lọmọ kò ṣe léyìí èkó ìráyè kan mọ̀ lọ́ rò pé ọ̀ni àyẹ̀lẹ̀ àwọn ọ̀dẹ̀ ka bíbélì wẹ́ẹ́rì déédéé nílé ìjọsìn ṣùgbọ́n kẹ̀ṣẹ̀ bá ti ná ayé rẹ bí adẹ́tẹ̀ lọ́ọ̀yà níwájú ọlọ́run sọ̀rọ̀ ronúpìwàdà sọ́de tọlọ́dọọni sọ̀rọ̀ títàlà àti sísá àsálà kó ẹ̀mí rẹ sọ́de ti ọlọ́dọọni torí kó bá mọ̀ ṣe bá lẹ́yìn òrèyìn ọ̀rọ̀ ọlọ́run á padà ṣẹ o bí ọkọ̀ọ̀kan bá ṣẹ̀ ìkíkú làákú mọ̀ jẹ́mi rẹ kú láyé líbe kọkàn rẹ dẹ̀ kú ní ìjọba ọ̀run àpáàdì. Òjó lórúkọ mi ọmọ àbálábí tán ọ̀nìkan dáríjì kà á gbàlà orúkọ rẹ̀ nù ìwé ìyè kọ́ni àríbi dé sílé ọ̀run ire o.